Àjọkẹ́ mo bá ẹ yọ̀ pò wáyé. Dámilọ́lá mo bá ẹ yọ̀ pò ní ìnàbí ẹ. Àjọkẹ́ mo bá ẹ yọ̀ pò màmá wáyé o. Happy birthday to you o. Àtinúkẹ́ Adé mo kí ẹ kú ọdún o. Ọlákáyọ̀dé lónìí máa kí ẹni gbèdégbèjọ ó pé ire lónìí o. Àjọkẹ́ Adé ire lónìí orí ire àfire ni o. Àgbékẹ́ Ọlámọ̀mọ́ tún ti dòde. Àgbékẹ́ Ọlámọ̀ tún ti dé sí gbàgede lónìí o. Ìbà Fákọ́dáyọ̀ aṣẹ̀dá orin láyé aláwùrà ìjọba tó mọ̀ mi tó fún mi lọ́wọ́ ẹnu mi. Torí Alájọkẹ́ mà ni mo ṣe wá o. Dámilọ́lá tí ń ṣọjọ́ bí lónìí o. Fẹ̀yìntọ́lá tí ń ṣọjọ́ bí lónìí ni mò ń ké sí lọ́wọ́. Àtinúkẹ́ Adé mọ̀ jẹ́ mi ní gbèdégbèjọ. Ọdọọdún ní ìsápẹ́rù o. Ọdọọdún lẹ́rù àwọ̀ o. Tó bá tún di láàmọ́dún o. Kárí ọ nínú owó àyà ikú balẹ̀ ọ̀rọ̀ o. Ikú wa nífilé rẹ̀ ṣòde àrùn nífilé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Ó ti ṣọdún eléyìí náà àtúnṣe ẹ̀mí sí lára náà bò níjọ́ kan dúkú. Ilé ló bá wà ní òde, yàrá ló bá wà ní ọ̀dẹ̀dẹ̀. Ẹ̀yìnkùlé ló bá wà ní ọ̀gángán lé o. Àgbékẹ́ Ọlá ọmọ ní kò yí ló ń kí ẹni gbèdégbèjọ. Orí kí Fọlábà wọn o. Ẹ̀dọ̀ kí dùgbìn bílí ló lò bójú. A kì í bọ́lọ́kùn ẹ̀rẹ̀ lórí ìtẹ́. Ọmọ ọbẹ̀ ní ọbẹ̀ níbẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ yẹn bẹ́ẹ̀ náà. Ojúmọ́ ni mo ká mọ́ ṣe rọ̀mọ́bì lórí àtòjọ́. Ojúmọ́ làwọn ọmọ rẹ̀ alágbára lọ́wọ́ ọba. Dámilọ́lá ire lónìí o. Àdéhùn mi ire lónìí orí ire àfìrè. Ọlákáyọ̀dé lónìí wọ́n á ṣe léyìí fún ọ. Abdulaziz Ọlágbékẹ́ ọmọ ní kò yí. Dákun wá báńkì fẹ́ mi kí inú rẹ̀ kó dùn dáadáa. Ó Látinúkẹ́ ló ń ṣọjọ́ òbí lónìí wá bá mi kí. Fẹ̀yìntọ́lá ló ń ṣọjọ́ òbí lónìí wá bá mi kí. Àjọkẹ́ Adé ló ń ṣọjọ́ òbí lónìí wá bá mi kí. Adéhùnmí ló ń ṣọjọ́ òbí lónìí wá bá mi kí. Rọ́ọ̀fíàtì ló ń ṣọjọ́ òbí lónìí wá bá mi kí. Ọlárìndùnnú òun ló ń ṣọjọ́ òbí lónìí kí n bóun kí. Ìfẹ́ òun ló ń ṣọjọ́ òbí lónìí kí n bóun kí. Oníbòǹkà Adéhùnmí, Adéhùnmí, Adéhùnmí kí inú rẹ̀ kó dùn gan ni. Ó pè ń bọ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àtinúkẹ́ ilé tí ìyá o. Àjọkẹ́ Adé dákun gbéra nílẹ̀ kò dìde kó jẹ́ mọ́ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlà nílé o. Mo pè mí bọ̀ orí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìlà nílé o. Ìrámọ̀já o. Ìrámọ̀já ìlàkọ́ ọmọ àrẹ̀lú. Ọmọ ọ̀lẹ̀lẹ̀ bí òtútù jìnnìjìnnì lọ́yẹ́ mú nílé bàbá tó bí ọlọ́mọ. Olúwa Dámilọ́lá mọ̀ gbọ́dìgbọ̀ ẹnu mi. Ọmọ ọ̀lẹ̀lẹ̀ bí òtútù jìnnìjìnnì náà ń porí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ yára kẹ́mi ìrọ̀rá ẹ̀rà lẹ́jọ́gbọ́ orí. Àjọgbọ́ orí ni o, àìjọgbọ́ ẹ̀kọ́. Dídí èèyàn lẹ́jọ́gbà yẹn ní ti kékeré lọ́kọ́ o. Ìlọ́kọ́ lórí ni kí n bẹ́ ní abẹ́sẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ẹ̀bẹ́yìn lọ́mọ fàájáwù tí ó kú ní pópó ìyá o. Àbàtàwù tó ojú ògùn gbọ́dọ̀ òwú kókó. Àjọkẹ́ Adé mọ̀ gbọ́dìdùn ẹnu mi. Oyin mọ́dún tiẹ̀ nínú afárá. Bẹ́ẹ̀kú tí mọ́dún tiẹ̀ lálárèrè gẹ́gẹ́ bèbí o láti mọ́dún tiẹ̀ nínú àpá. Ìwọ ò mọ̀ níṣọ̀dún ìbànújẹ́ ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí ń pa lẹ́rìn Ọlọ́run ọba mi ò ní jọ pa ọ́ lẹ́kún. Ọmọ ọ̀bẹ ní bẹ́ẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ yẹn bẹ́ẹ̀ náà. Ojúmọ́ ni mo ká mọ́ ṣe rọ̀mọ́.
sẹ́.